ẹni ọdún bá láyé mo ní mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Mo lọ́dún bọ́ láyé Dàmọ́lá Damoshy gbogbo Maryland mo ní ṣebí wọ́n ni mo ń ké sí. Happy birthday to you. Ọkọ̀ alájà aláṣẹ Platinum Mamala Sports gbogbo Maryland ló ń kí lọ́wọ́ lọ́wọ́ olóò máa gbóhùn ẹnu mi. Mo ní bẹ́ẹ̀ mo jíire lò kó lé o. Mo ní bọ́lọ́jọ́ ìbí òun ní bàtà àti jíire mo láàbù ṣe máa bù ṣe. Mo ní ṣebí Damola ló gbé mi débi Abíọ́lá Damoshy. Mo ní ìwọ gangan lọ́lọ́jọ́ ìbí orí ní. Mo ní lágbọ́ ìlú ọ̀hún ọba ikú onífilé rẹ̀ sóde. Àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀ ẹ lágbọ́rọ̀ lọ́hún ọba oníbàwọn náà jà wéréwéré. Mo ló oníbàwọn náà jà wàràwàrà. Mo ní àfúnni ni ọ máa wo bẹ́ẹ̀. Mo ní nítorí òkè òkè lọ́wọ́ àfúnni gbé. Òkè òkè ló máa wà alágbára lọ́hún ọba onírẹ̀lẹ̀ òní jábọ́. Mo ní lágbọ́ lọ́hún ọba ayé òní yéye kú yé sí ọ lára lágbára ṣe dùnmọ̀. Mo láyé ló ń bínú nǹkan tí wọ́n sọ kán sómi. Ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dayọ̀ sépè. Ayé ló ń bínú ẹ̀ẹ́dùn tí wọ́n ṣẹ́dùn nìkan. Mo láyé òní bínú rẹ̀ tayataya tọmọtọmọ lágbọ́ lọ́hún ọba. Mo ní iwájú iwájú lọ́pọ̀ ẹbí tí ré sí. Mo ní iwájú iwájú ló mọ ọlágbára ṣe dùnmọ̀. Mo ní nítorí pé ò láwọ́. Mo ní lágbọ́ lọ́hún ọba bó ṣe ń fún ni ọ̀pọ̀ọ̀pọ̀ ni ó mọ ká ó lágbára ṣe dùnmọ̀. Happy birthday to you. Mo lákìíní ọkùnrin sánsán bí owó. Mo ló pupa ẹwà rẹ̀ ń tán yóò bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Mo ní wọ́n tó mọwọ́ ọ̀ṣẹ́ tí gbogbo obìnrin ń pa lọ́lọ́. Bébélé Yorùbá jọ́kọ̀ ẹni àyà jálè ẹni mo ní ṣe bóun náà láyà rẹ̀ rí tó ń kúlé lórí mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní súpà àtìyàwó ẹ̀ ló gbé mi wá. Wọ́n ní tí à ń ké voices wá bá mi kí ẹni re wá bá mi kí ẹni àtàtà wá bá mi kí ẹni re. Wọ́n ní lágbọ́ Ọlọ́run ọba òní kú wọ́n ló ní tí wọ́n ló ní dàláhùn tí ń jẹ lẹ́bàá ògiri. Wọ́n ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́. Wọ́n ní wàá gbó bí olúwọ̀wọ̀ tìrìwọ̀. Wọ́n ní ṣé ọwọ́ rẹ̀ ò ní díṣẹ́ wọn lálékún ọ̀la wọn lálékún rẹ̀ wọn ló ní gbẹgbẹ́ kó bàtà. Wọ́n ní rere lọ́jọ́ gbogbo wọn lórí rẹ̀ apéré wọn lórí rẹ̀ apèsè ooo. Damola ooo mo ní ó máa gbóhùn ẹnu mi owó bàbá ọlá mi jí. Mo ló dára ló bá bí àṣẹ̀ṣẹ̀ yọjọ́ ó dára lọ́wọ́ láì fi tí ìpara ṣe. Mo ní jẹ́ ìsáré jíṣẹ́ mo ní jẹ́ ìsáré jíṣẹ́ tí súpà àtìyàwó ẹ̀ rán mi. Wọ́n ní mú ọ̀rẹ́ bàbá tó bí ọ̀ọ́lọ́ ọmọ gangan. Wọ́n ní kí ọ wọ́n ní kí ọ wọ́n ní Oriki Iree jáde. Ọmọ Iree ooo mo ní Iree ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọ̀ọ́lọ́ ọmọ gangan ọmọ Ọ̀ṣun ni ọ́. Mo ní o máa gbóhùn ẹnu mi. Mo ní kí n sáré tó dèrè mo ní jẹ́ ń tẹ̀lé Ọ̀ṣun náà. Ọmọ Ọ̀ṣun ooo mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ odòkodò kan tí wọ́n ń pè é lọ́ṣun. Ọmọ atẹ́nigbọ́ ló lódó ìdẹ ogun kọ̀ọ̀kan tí wọ́n já lọ ogún ilé. Mo lákì í bómi sọ̀tọ̀ omi labu ẹ̀ omi labu mu. Ìlú àárọ̀ Oriki àbálà sàlámù olóró kígbo nílé ó tún gbàlejò rò kí ọmọ yẹyẹ Ọ̀ṣun yẹyẹ àtẹwọ́gbẹjọ oyún lábẹ́bẹ̀. ẹlẹ́ẹ̀lẹ́ àrò olóde ẹ̀ga àṣùṣù ní yàrá ìwúrọ̀ ọ̀rọ̀gún tí ń jẹ ẹlẹ́sẹ̀ gbàgede ní tí jẹ àtọ̀rọ̀gún tí ń jẹ ẹlẹ́sẹ̀ yàrá àkọ́gàgàrà tó lórí ọ̀pẹ̀rẹ̀ ńlẹ̀ téńté. Níbẹ̀ wọ́n ti ń palára àtàntàn gbogbo obìnrin tí ọmọ rẹ̀ lọ fi ooo. Damola ooo Damoshy mo lágbàlá bàbá rẹ̀ ni mo wà. Mo ní Iree ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Mo ní ó máa rìn mo ní ó máa rìn mo ní ó máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀ndùn ooo. Ọmọ Iree mo gbọ́ ọmọ Iree mo gbọ́ mo rí ọ̀tá ọmọ ọlọ́lá tí ń fọlá yan ọmọ alálùbọ́sà. Mo ní Iree òye ọmọ alálùbọ́sà Iree olókè méje ìtàkẹ́ ọ̀la. Mo ní ṣe bẹ́ẹ̀ iná lọ máa gbórí òòró ètò ọ̀rọ̀. Mo ní ṣe bí ọ̀rọ̀ eré kì í rin eré ní sá nílé bàbá tó bí ọ̀lọ́ ọmọ gangan. Mo ní ṣe bẹ́ẹ̀ iná lọ mo rí ará ìkànnì ará òkè
ọmọ ẹ̀ bọ́ tí rìn wọ́ọ̀dẹ̀. Iree ooo, mo ní ṣe bẹ́yìn lọ́mọ òkè ìpọ́nlé. Mo ní ẹni òkè ìpọ́nlé bá wù, mo ní kó ká mi. Mo ní kó ká mi tẹ̀lé eré o. Mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ mi kíkan ti tara gbá sọ. Mo lẹ́yìn lọ́mọ ní òwò adìyẹ tí gbogbo wọn ń gbé kẹ̀kẹ́ lórí ẹ̀yìn. Damoshy ooo, mo ní ta ló ní? Mo ní ta ló ní? Ta ló lé olómi nílé yín? Ta ló lé olódò? Mo ní ó tètè sọ fún mi. Mo lẹ́yìn tó jẹ́ wípé àgbàrá lẹ̀ ń mú bá sọ, àgbàrá lẹ̀ ń mú wẹ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní ta ló là lárí bàbá sọ gangan náà? Mo ní ó sọ fún mi. Mo ní gbélégbò báwo ni àṣà? Mo láṣà àṣìṣà mọ bẹ́ẹ̀, ọmọ òkùnkùn sírímù ń sírímù, ọmọ àrígbá ńlá bomi fáyàbá, afárá òyìn mi sì wá ọ̀wọ́n gógó ńlé bàbá tó bí ọlọ́mọ gangan. Damola ooo, Abíọ́lá Damoshy, mo ní o máa gbóhùn ẹnu mi. Mo lóríire apéré, oríire apèsìn. Mo ní gíga gíga lọ́wọ́ ń yọ dorí. Mo ní gíga gíga ló mọ̀ gàjẹgbẹ́ ẹ lọ lágbára ṣe dùn. Mo ní súpà àtàyà ẹ lóní ń kí ọ lóní ń poríkì rẹ jáde. Wọ́n láàán fún ni máa wo bẹ́ẹ̀. Wọ́n níbi tó tí ń wò ní gbẹ láíláí. Wọ́n lọ́wọ́ rẹ ò ní kàn sàlẹ̀ àpò lágbára ṣe dùn. Mo ní ìrere lójú owó rí, ìrere ló mọ rí lágbọ́ lọ́wọ́n bá. From Tianke Voices, we wish you happy birthday, oh. Long life and prosperity, oh.